TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Yorubanation TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mọ́rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Tí ẹ bá wo gbogbo àárín Abẹ́òkúta lọ, ẹ rí i pé gbogbo iṣẹ́ ń lọ báǹkì ló ṣí yìí, gbogbo iṣẹ́ ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, kò sí wàhálà kankan lábẹ́òkúta. Ìlú Abẹ́òkúta làwọn àwọn èèyàn ni wọ́n ń ṣiṣẹ́ ìgbé sọ́dọ̀ àwọn lọ́jà, gbogbo oníkálùkù ló ń ṣiṣẹ́ yìí, kò sí protest kankan lábẹ́òkúta tiwa o. Àwọn lọ́jà ni wọ́n pàtẹ yìí, kódà báǹkì gan ṣí, gbogbo báǹkì ló ṣí, gbogbo bí tá a wà yìí ló yẹ kó ti jam park mọ́ra wọn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, everybody ló ń ṣiṣẹ́ ẹ̀ lọ. A dẹ̀ rí àwọn security káàkiri tí wọ́n dúró káàkiri láàrin Abẹ́òkúta. Àárín Abẹ́òkúta la wà yìí o, tí a ti ń fi hàn gbogbo wa bó ṣe ń rí lábẹ́òkúta. Kò sí kankan lábẹ́òkúta o, kò sí protest kankan lábẹ́òkúta. Gbèsè ọ̀kan yẹn àwọn agbófinró lè rí tí zoom ẹ̀ gbèsè ọ̀kan yẹn àwọn agbófinró lè wò lọ́ọ̀kan yìí, gbogbo every nooks and crannies Abẹ́òkúta ó làwọn agbófinró wà káàkiri. Iṣẹ́ lè rí táwọn èèyàn ṣe yìí. On a good day tó bá jẹ́ protest wà, gbogbo bíbá ìwọ̀n ní pàtẹ rárá, oníkálukú máa sá wọlé ni táwọn náà máa join protest. Gbogbo bíbá kò sí èèyàn kankan, kò sí protest kankan lábẹ́òkúta, kò síbi kankan tán ti protest. Ọjà Omídàlà ń lọ yìí, ibi tá a wà yìí Ìbàrà ní bíbá yìí, gbogbo Ìbàrà ní kò sí ibi kankan tí wọ́n ti protest lábẹ́òkúta. Àwọn báǹkì ni wọ́n open jẹ́jẹ́ yìí, àwọn báǹkì lẹ́rí tí wọ́n ń ṣiṣẹ́ wọn lábẹ́òkúta, àwọn báǹkì open, kò sí any protest. Àwọn èèyàn dẹ̀ ń báṣẹ́ wọn lọ, àwọn onítẹ̀sí lẹ́rí tán ṣiṣẹ́ yìí. Gbogbo àwọn ibi tá à ń lọ ìtẹ́lẹ̀ ó ti yẹ kí gbogbo bẹ̀ ti kún fún èrò tó bá jẹ́ pé protest wà lábẹ́òkúta. Ọjà lẹ́rí tí wọ́n ná káàkiri bá gbé sí ọjà Omídà. Ọjà Omídà ní protest kankan ò sí ń bẹ̀. Lábẹ́òkúta kò sí protest kankan lábẹ́òkúta. Ohun tí bàbá wa Sunday Igboho àti instruction tí Igboho fún wa pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè wípé àwa ọmọ Yorùbá tí à ń jàjàgbara fún òmìnira lẹ̀ Yorùbá, kò sí lè tó kà wá pẹ̀lú protest. Ẹ rí i pé ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tí ó múlẹ̀ nílùú Abẹ́òkúta ní bíbá local state. Àwọn èèyàn bá oníkálukú ń báṣẹ́ wọn lọ, kò sí wàhálà kankan ní ìlú Ògùn state. Ọ̀sẹ̀ máì tí tẹ̀ tí ó ti tẹ̀ títẹ̀ Ṣàpọ́n la wà yìí. Gbogbo àwọn ọlọ́jà ni wọ́n pàtẹ wọn tán bá ọjà wọn lọ yìí, gbogbo àwọn ọlọ́jà ni wọ́n ń tò lọ́tún lósì náà báṣẹ́ lọ yìí. Kò sí wàhálà kankan lábẹ́òkúta. Ṣàpọ́n la ti dé yìí, Ṣàpọ́n la wà yìí, ẹ̀rí tó ní kálukú tó bá, kò sí any problem ní Abẹ́òkúta. Ọ̀sẹ̀ Ìdí Àbá níbi tá a wà yìí, ẹ̀rí tó ní kálukú ń bá business ẹ̀ lọ ni, kò sí protest ní ibi Ìdí Àbá náà tá a wà. Gbogbo bí tá a wà yìí àti kọjá ìyànà mọ́ṣúárì Ìdí Àbá la wà yìí, kò sí protest kankan ní area yìí rárá. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà níbi tá a wà yìí ní Abẹ́òkúta, ibẹ̀ ni wọ́n pè ní Kútọ̀, NNPC ní Kútọ̀. Tí wọ́n bá fẹ́ ṣe rally, ibi ni gbogbo èèyàn máa ń wá, ibẹ̀ náà ti máa ń ṣe rally. Wàá fẹ́ fi hàn wá pé ní Ògùn state wọ́n ń bíbá, we are very peaceful in Ògùn state. Kò sí nǹkan tó jọmọ́ rally, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá a rí wọn káàkiri
tí wọ́n ń ṣiṣẹ́ wọn tí wọ́n dúró gbogbo ọlọ́pàá dúró síbí wámúwámú àwọn civil defence náà wọn ọ̀gbẹ́yìn táwọn náà dúró bẹ́ẹ̀ ṣe ń wò mí lamẹ́ríkà ní London káàkiri láti fi yé wa pé àwa Yorùbá àwọn òsì náà tí ọ̀dọ́ àríláwọn kan o àríláwọn state kan bíi Lagos state táwọn náà ṣe rally but Ogun state yìí o àwọn ò tí ì ríbi kankan tí wọ́n ṣe rally ọ̀dọ̀ àwọn ọlọ́pàá sọ pé bí ìṣẹ́jú méjì àbí ìṣẹ́jú mẹ́wàá kan àwọn kan dúró síbẹ̀ wọ́n dẹ̀ pariwo wọ́n dẹ̀ kúrò ńbẹ̀ wọ́n lọ irú ìwọ́de báyìí òun la fẹ́ pé kọ́kọ́ kọ́ ṣèwọ́de yẹn ní wọ́ọ́rọ́wọ́ oníkálukú máa lọ ká fi ẹ̀hónú wa hàn ìjọba pé ìyà jẹ wá ibi ń pa wá o oníkálukú dẹ̀ máa lọ peacefully kán má bà nǹkan jẹ́ nílùú nǹkan tí wọ́n bá bàjẹ́ nílùú owó ìlú náà ni wọ́n máa fi túnṣe owó èmi àti yín náà ni wọ́n máa fi túnṣe ó ní nǹkan tá à ń sọ látọjọ́ ẹ̀ but to God be the glory Logun state so far gbogbo ibi tá a ti gbé a ò rí bì kankan tí wọ́n ti ń dà lóko àbí tí wọ́n ti ń fẹ̀hónú hàn àbí tí wọ́n ti ń jà ibi tí mo wà yìí ni ẹ̀sán tàbí tí wọ́n ti máa ń ṣe tó bá jẹ́ pé irú ẹ̀fẹ́ wáyé Logun state àwọn ọlọ́pàá tí a kọ́ kó síbú àti gbogbo wọn bá mi ṣọ́ àwọn ọlọ́pàá yẹn gbogbo wọn ni wọ́n dúró wámúwámú ẹ̀rọ oníkálukú wọn bí wọ́n ṣe jókòó láti fẹ̀rẹ̀ ni wọ́n ti débí lóníkálukú wọn ti wà bíbà tí wọ́n dẹ̀ ti dúró wámúwámú gbogbo wọn bá mi ṣọ́ òkú wọn bẹ́ẹ̀ yà ṣọ́ àwọn civil defence yẹn náà bẹ́ẹ̀ wà lọ ṣọ́ àwọn tó wà lọ́hùn yẹn náà tá a bá wò á rí pé gbogbo wọn ni wọ́n wà wámúwámú ni wọ́n dúró àárí ẹnikẹ́ni tó lóun ṣe protest ní Abẹ́òkúta lábẹ́òkúta ń bí o there is no protest àwọn kan tí wọ́n náà wọ́n kàn wá like 2-3 minutes wọ́n dẹ̀ lọ ibi gbogbo bí tá à ń rìn yìí gbogbo bẹ̀ ló ti máa jam park ká ní wọ́n fẹ́ ṣe protest lábẹ́òkúta so à ń report ẹ̀ fún wa pé in Ogun state so far gbogbo àwọn bí tá a ṣe dé so far o there is nothing like protest in Ogun state and to God be the glory all the security men they are at hand in order to maintain law and order in Ogun state there is nothing like protest ní àwọn bí tá a wà lábẹ́òkúta and àwọn bí tá a mọ̀ pé àwọn boys tún máa ń wà dáadáa a tún lọ síbẹ̀ náà ká lè lọ tún fi hàn wá bàbá ríbi tí protest ń lọ àṣìmáde pàṣẹkẹ́sì láti lọ wò ó tó bá jẹ́ kó lọ́nbẹ̀ á report ẹ̀ fún wa a ti ṣèlérí fún wa tẹ́lẹ̀ pé níkànnì tiwa àgbọn bó bá ṣe ń lọ òun náà láti máa jẹ́ kó fẹ́ á gbọ́ as we have rightly promised you people that we shall be showing it to us live as it is going but in this Ogun state so far we haven't seen anywhere that there is protest or protest is going so far everybody is going on with their businesses there is no strike there is no protest nothing I heard that there is protest in Lagos state and some other states a gbọ́ pé ní Èkó àti l'Abuja àti ní Rivers wọ́n ṣe protest bẹ̀bẹ̀ so far lábẹ́òkúta gbogbo ibi tá a ti ń dé à ń bá wọn agbófinró tí wọ́n dúró wámúwámú bẹ̀ta ò rí àwọn kankan tí wọ́n ṣe protest ní Abẹ́òkúta bíbí tí mo wà yìí ni wọ́n ń pè ní Kútọ̀ bíbí tá a sì wà yìí gangan ni wọ́n máa ń dúró sí tí protest bá máa wà torí nígbà ayé EndSARS ibi tí everybody dúró sí rèé in fact as a matter of fact wọ́n kan stage ni tí everybody dúró sórí ẹ̀ and ní àwa lọ́dọ̀ tiwa Logun state the EndSARS protest then was very peaceful ní ọdún yìí náà sì àárí ẹnikẹ́ni tó jáde ó protest bet gbogbo àwọn tó jẹ́ agbófinró tí wọ́n pín síbí gbogbo wọn ni a bá lórí iṣẹ́ tí wọ́n dúró wámúwámú àdẹ̀bí wọ́n léèrè wọ́n láwọn ṣetán láti maintain peace and order ìran tí wọ́n rán wọn wá jà wọ́n rán wọn láti bá rí pé àwọn tí wọ́n fẹ́ ṣe protest pé wọ́n wá maintain peace and order ni àwọn ọlọ́pàá lẹ́wọ̀n ìṣòro pé civil defence náà wà nínú wọn gbogbo wọn dúró bẹ́ẹ̀ bó bá tún ṣe ń jẹ́ gbàtàbádé Panṣẹ́kẹ́ á kò jẹ́ kẹ́ gbọ́ mo tún kí wa lẹ́ẹ̀kan sí ibi táwa yìí ni wọ́n ń pè ní Panṣẹ́kẹ́ ibẹ̀ ní gbogbo àwọn ọmọ skul ni wọ́n máa ń tọ̀ fáàgì sí tó bá jẹ́ pé protest máa wà ẹ wo gbogbo àwọn officers wa gba àwọn agbófinró wa ẹ wo káàkiri ni gbogbo wọn dúró sí káàkiri wọ́n they are up to the task oníkálukú dúró wámúwámú wọ́n retí pé bóyá káwọn kan wá protest káwọn dẹ̀ dáàbò ọyá rí
so fẹ́ bá wo pa àwọn agbófinró wa gan ni wọ́n wà lórí ìdúró and àárí anybody no protest níbí báyìí tó bá jẹ́ pé wọ́n máa protest kútọ̀ ta ti kúrò lẹ́ẹ̀kan àti paṣẹ́ kẹta wà yìí ibẹ̀ ni wọ́n máa ń kóra sí tí wọ́n ti máa protest torí pé gbogbo ọmọ school àwọn ọmọ òjèrè ọ̀nà yìí ni wọ́n wà ibi náà ló yẹ kí wọ́n ti wá protest bẹ̀tò ń tarí ni pé lábẹ́òkúta wá bí o kò sí nǹkan tó lọ mọ́ protest gbogbo àwọn ọmọ ìjẹ̀bú nǹkan ọkọ̀ ìjẹ́láàrú gbogbo ọ̀nà máa ń converge síbi. I don't know nothing now. We cannot come. Anabol. Moi, la vidéo sur mon gars. Tu as comment ça ça? Why inspector? Get out! Well, I tell you, inspector. Who is inspector here? Stay that police station side. What's the name? The division of the Lafe. Òkè owó ojú tó wò mí káàkiri ayé fún kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Orúkọ tèmi mi ò rò pé tó mú wọn. Orúkọ tèmi láláwìyá Adébáyọ̀ Sàbúrì ọmọ Bàtíṣà Lábẹ́òkúta. Ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀. Mo kí wa pé ojúmọ́ re ojúmọ́ aláyọ̀ náà ló mọ́ wa nínú oṣù tuntun lọ́jọ́ tuntun níjọ́ tuntun nígbà gbogbo. Nígbà tí nǹkan tuntun ṣẹlẹ̀ òun náà ni ó máa ṣẹlẹ̀ sí wa ní dáadáa. Àmín. Láì dènà pẹ̀lú láìfi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ ti rí àwọn fọ́nrán àwọn amúwákùn yín lójú amóhùnmáwòrán yín yẹn ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ kí ni èròǹgbà yín lórí ìwọ́de èyí tó gbìnàyà lónìí. Àkọ́kọ́ náà ẹ jẹ́ kí kinní kan kọ́kọ́ yé wa.
àwọn méjì tí wọ́n jẹ́ olórí àwa Yorùbá tá à ń jà fún ilẹ̀ Yorùbá nation àwọn méjèèjì ti sọ̀rọ̀ pé kò sí tó kan àwa pẹ̀lú ìwọ́de tó ń ṣe Ìgbòho sọ̀rọ̀ lánàá pé kò sí tó kan wa kò sí tó kan àwọn ọmọ Yorùbá kì í ṣe gbogbo ọmọ Yorùbá o gbogbo ọmọ Yorùbá tó ń jàjàgbara fún Yorùbá nation ó ní kò sí tó kan Yorùbá nation ló kan àwa gbogbo tó ń ṣe Nàìjíríà ìgbé less concern. Ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá Bánjí Akíntóyè náà tún sọ̀rọ̀ kódà mo ti ẹ̀gbọ́ pọ́n ní Wàsíù Àyìndé wọ́n ló sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè bẹ́ẹ̀ ni nítorí pé yẹn sọ pé kò sí tó kàn wá pẹ̀lú tó ṣẹlẹ̀ Nàìjíríà ọ̀rọ̀ Nàìjíríà ló ní gbogbo wọn wọ́de kò kàn wá tó kàn àwa ní Yorùbá nation mo gbọ́ ní o mo dẹ̀ rí fídíò tẹ́ni yẹn ṣe lé lórí pé Wàsíù Àyìndé pé bàbá Bánjí Akíntóyè ní Bánjí Akíntólè ya mo tẹ́ni yẹn dẹ̀ dá lóhùn níbẹ̀ so kíní kan bà mí nínú jẹ́ fáwọn ọmọ Yorùbá nígbà tí mo rí àwọn líìsì kan táwọn tán fẹ́ protest tí wọ́n kọ sí gọ́fìmẹ̀ntì pé wọ́n kọ sọ́gà ọlọ́pàá páwọn ibi táwọn ti fẹ́ protest ibì kan ṣo ló jẹ́ north tó wà bẹ̀ which is Abuja kò sí south east ọmọ Igbo kò sílẹ̀ wọ́n bẹ̀ rárá kò sorúkọ south east bẹ̀ rárá ẹ máa ṣọ́ o tílẹ̀ máa fi ṣú lẹ́nì tẹ́ ẹ bá rí fídíò kan tó jáde láti ilẹ̀ Igbo ẹ rí àwọn Igbo tó rọ́ wá sẹ́kọ̀ọ́ wọ́n wá protest lẹ́kọ̀ọ́ ṣé Èkó nílùú bàbá wọn ni ṣé Èkó nílùú bàbá Igbo ni ṣé lálejò ni wọ́n ní lẹ́kọ̀ọ́ wọ́n gbà wọ́n lálejò síbẹ̀ pé kán ṣiṣẹ́ ń bẹ̀ ni 90% àwọn tó máa protest lẹ́kọ̀ọ́ báyìí Igbo náà máa jẹ́ àwọn àtọ̀húnrìn wà tí Lagos State gbà wọ́n láyè kan gbé bẹ́ẹ̀ kí wọ́n lọ lu bàbá wọn lọ protest kan lọ dà nǹkan rú bẹ́ẹ̀ náà nígbà táwọn ẹni yẹn máa kọ list wọ́n kọ Lagos State wọ́n kọ Òṣogbo wọ́n kọ Ìbàdàn ìlú mẹ́ta tọ̀ntọ̀n Lagos Òṣogbo Ìbàdàn ìlú mẹ́ta láàrin ilẹ̀ Yorùbá wọ́n wá kọ Abuja wọ́n kọ ibìkan ní south wọ́n kọlẹ̀ Yíbò rárá wọ́n dẹ̀ kọlẹ̀ Haúsá. So what is that one Nigeria? Definitely they have target. Then tẹ́ ẹ bá wo fídíò tá a fi wọlé yìí ẹ gbọ́ nǹkan tí wọ́n ń pariwo nú ẹ̀ ṣé orin solidarity nìyẹn ṣé orin ebi ń pa wá nìyẹn orin Tinubu olè ṣé orin pébi ń pa wá nìyẹn èyí tí mò ń sọ látijọ́ yìí ní ìbẹ̀rẹ̀ kí protest tó bẹ̀rẹ̀ fáwọn ọmọ Yorùbá nìyẹn pé kò sẹ́ni tó ní kí Yorùbá má protest ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀ kó má já wà láàmàrún àwọn tí wọ́n fẹ́ lé àwa Yorùbá kúrò tó tún fẹ́ kó wa sóko ẹrú lẹ́lẹ́ẹ̀kejì kó má já wà láàmàrún wọn lọ́wọ́ láti gbàjọba. They have target. Mo fọlọ́run ṣẹlẹ́rìí pé tó bá jẹ́ pé títorí pé bí ń pa wá ni wọ́n ṣe fẹ́ organize protest ni it is very welcome. Kò sí rọ́ńbẹ̀ pé bí ń pa ọmọ Nàìjíríà àmọ́ wọ́n ní motive wọ́n ní nǹkan tó ń gbà lérò yẹn kẹ̀rẹ́ wọ́n fẹ́ fi da ìjọba rú wọ́n fẹ́ lé Tinubu kúrò bẹ́ẹ̀ ọmọ Yorùbá ti wá wọ́n fẹ́ lé dànù ìdá kan fi Fúlàní sí tàbí kan fi Yíbò sí that is their plan. Tí Yorùbá bá kúrò ṣáwa ọmọ Yorùbá lè gba Yorùbá nation ìtókun àwa ní Yorùbá nation ìtàwà gbé dání ní Yorùbá nation ìtó jẹ́ top priority lẹ́mìí tiwa Yorùbá nation ni so gbogbo afẹ́ change ìjọba Tinubu must go kíní kọ̀kọ́ kún àwa ẹ tó sì jẹ́ ẹni tí gbogbo wa gbé síwájú tó jẹ́ ọ̀gá gbogbo wa nínú Yorùbá nation àwọn méjì tá a acknowledge as leaders àwọn méjì ti sọ tinú wọn lánàá fún wa pé they are less concerned if you follow them you are on your own tó bá ti lè farawé wọn you are on your own tó bá jẹ́ pé kí wọ́n yọ subsidy kẹ́ ẹ ṣe ètò tó jẹ́ wọn fi wà yanturu kẹ́ ẹ bá wa ṣètò ná kí iná máa tàn kẹ́ ẹ bá wa ṣètò omi kómi máa yọ kẹ́ ẹ ṣètò lu kí títì gèrègé wà nígbà tí èèyàn ò ya wèrè kí làwa ń fẹ́ tẹ́lẹ̀ ìta ń tọrọ lọ́dọ̀ ìjọba nìyẹn tá a bá wá fi ẹ̀hónú rú ẹ̀ hàn pé ìjọba o
ebi ń pa wá o àrí títì rí o àrómi o àríná o sọ́sídì yẹn yọ dànù o torí pé ẹwọ́ yẹn tá a rẹ epo lánàá epo 99,000 naira lára iléeṣẹ́ ìlànà 1,000 péré ló dín ní 100,000 epo èdè ní Thursday tó bá máa fi di Tuesday ó ti tán níjọba tó lọ́ba tó níjòyè tó bá jẹ́ irú ẹ̀ ni wọ́n bá wa jà fún inú tiwa náà dùn torí pé nígbà tá a ṣe bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí 7,000 péré láàrin epo kegs mẹ́ta olódi ń tà lọ́rin epo 99,000 yẹn tó bá wá ń bá wa jà irú ẹ̀ wípé ó yá o ẹ jẹ́ kí gbogbo yẹn lọlẹ̀ o kí dísù di 400 kí petrol padà sí 100 naira kódà Channel wa ya máa pariwo korokorokoro ní péjọba àfikẹ́ ẹgbọ́ràn o àmọ́ tí wọ́n gbé dání ọ̀tọ̀ tó ń jẹ wá ń yá ọ̀tọ̀ àwọn táwa dẹ̀ rí tí wọ́n ń fohùn léde lórí ọ̀rọ̀ protest yẹn àwọn tí wọ́n jọ dupò pẹ̀lú Tinubu ni ẹjọ́ ẹni táwa gbé sánlẹ̀ nùjà oríire wo ló fẹ́ kọ́ kí wà ìyẹn lèmi ṣe sọ pé kí ọmọ Yorùbá ká lajú shine your eyes kó má já wà fúnra wa la máa fọwọ́ ara wa lọ bá wọn fọwọ́ ṣe tí ò yẹ ká ṣe tó bá jẹ́ pé lóòótọ́ la nígbàgbọ́ pé lídà wa òní Sunday Igboho jẹ́ lídà wa ni bàbá Bánjí Akíntóyè jẹ́ o n tí wọ́n sọ yẹn abẹ́gẹ́ ohun tí wọ́n sọ yẹn kò yẹ ká rí anybody tó lóhùn jíjà agbára fún Yorubanation kò yẹ kí kámẹ́rà gbé wọn báyìí pé èmi náà bá wọn participate in the protest we are less concerned tó bá fẹ́ ṣe protest pé bí ń pa wá kán pè wá wà lé ṣùgbọ́n protest pé Tinubu ò lè tá ń gbọ́ yìí o èmi ò bá wọn lọ́wọ́ sí ìbá wọn lọ́wọ́ sí. ohun lẹ́tí yànnà náà yìí pé èyí tí wọ́n fi ń pariwo Tinubu ò lè bẹ́ẹ̀ni àwọn tí gun Yorubanation wọn kò lọ́wọ́ sí rárá. ẹ jẹ́ ká wá ti bí ìwò látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gorí àlééfà àwọn èèyàn kan sọ wípé ó ní èròǹgbà rere fún orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n àwọn ènìyàn tó kó tira àwọn ni wọn kò fún láàyè láti jẹ́ kí àwọn nǹkan tó ní gẹ́gẹ́ bí àlá rere fún orílẹ̀-èdè Nàìjíríà láti wá sí ìmúṣẹ ṣóòtítọ́ ni. fẹ́lẹ́ ẹ ṣeun ṣe rí ìjọba tó wà ńbẹ̀ yìí ìjọba tí míì mọ̀ bóyá bàbá yẹn prepare kó tó di president ní ilé sọ ìjọba yẹn jìnnà sàráàlú pọ̀ jù ẹ wo ìjọba Buhari Lai Mohammed àbí kí ni bàbá yẹn jẹ́ ó ní Minister of Information nígbà yẹn àti ìtójòótọ́ àti ìtójẹ́rọ́ lẹ́ẹ̀ máa gbọ́ tí Lai yóò máa pariwo lójoojúmọ́ débi páwọn èèyàn sọ di Lai Mohammed àti ìtójẹ́rọ́ o àti ìtójòótọ́ o ṣé Tinubu ò ní Minister for Information ìjọba yẹn jìnnà sàráàlú pọ̀ jù gbogbo programs tí wọ́n ṣe tó fẹ́ fi alleviate wàhálà wa tó fẹ́ fi ṣe dẹ̀kùn fún wa àgbọ́ kò hàn sáráàlú ebi ń pa wá yẹn ló hàn sáwà òyìnbó dẹ̀ ní an hungry man is an angry man ẹni tí yà ń jẹ kò gbọ́kàn mọ́ ẹni tẹ́bí ń pa ò gbọ́kàn mọ́ bébí bá pààyàtọ̀ lọ́ṣẹ́ ń kiri inú kọ́lá àkọ́fọ́kà tó fọ̀kà ní tó ṣẹlẹ̀ ìjọba yẹn nídìí láti padà lọ sí drawing board kí wọ́n lọ strategize lórí báwo ni àwọn èèyàn ṣe báwo níjọba àwọn ṣe máa communicate aráàlú tí wọ́n máa pa mo sọ nínú program mi ní ìjẹta wípé National Orientation Agency lábẹ́ Tinubu yìí wọ́n lack wọ́n work wọ́n ṣiṣẹ́ because láyé Goodluck Jonathan National Orientation Agency nígbà yẹn máa náà ga báyẹn tó jó lórí wọn ọmọ Abẹ́òkúta ni mo rántí bàbá yẹn pa kódà National Orientation Agency nígbà ẹ̀ noah àsìkò yẹn láyé mọ̀ pé parastatus kan wà tó jẹ́ noah lásìkò Goodluck Jonathan ẹni yẹn kò kán tó ṣe anything National Orientation Agency ti pariwo ẹ̀ síta oríṣiríṣi any policy tíjọba bá máa ṣe wọ́n ti pariwo ẹ̀ gbèsè tíjọba bá ń gbé wọ́n ti máa àwọn nǹkan yẹn níjọba yìí need mo rí write up kan lẹ́nu irọ́ ni òótọ́ ni mi lè sọ ní tó jẹ́ pé foreign debt wa ìjọba tó wà bẹ́ẹ̀ ṣe bá wa dínkù bó ṣe jẹ́ pé foreign reserve wa
bíjọba tó wà bẹ́ẹ̀ ìfìjẹ bá wa increase ẹ̀ lékún bí ìwà lè sọ bóyá òótọ́ ni bóyá rọ́ ni ṣùgbọ́n ṣó yẹ kó jẹ́ inú ibi tán ti kọ́ yẹn láti máa rí láyé Ọbásanjọ́ ọmọdé lè sọ iye tí foreign debt wá jẹ́ torí pé Òkójó ewé àlà tó jẹ́ mínísítà ń gbà yẹn ó ń pariwo torotoro ni àwọn tí Tinubu kó mọ́ra lọ́tẹ̀ yìí wọ́n ò pariwo yẹn tó wọ́n ò pariwo yẹn tó. àwọn gómìnà náà tí wọ́n fi ṣe ẹ tiẹ̀ máa lọ sí tàwọn yẹn n'ogo èrè àlàwọn governors wa pàápàá jùlọ àwọn governors wa lẹ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. mi ò ní apology láti sọ mi ò tọrọ dáríjì láti sọ bẹ́ẹ̀ àwọn governors ilẹ̀ Yorùbá wa mi ì lè sọ páfi mi ì lè sọ páfi léyìí ló ń ṣiṣẹ́ gbogbo wọn dọ́gba bí ìrẹsì ni ẹ bá aṣọ rice the same size náà máa ń jẹ wọ́n máa ń dọ́gba ni wọ́n jọ kórì kan náà papọ̀ ní agolo bíi sardine ni àwọn governors wà lẹ̀ Yorùbá o wọ́n sọ burú wọn ṣàlọ́yà dání kọ̀jẹ́ débi pé ẹ gbogbo wa ń rí nǹkan táwọn northerners tí wọ́n ń ṣe tí wọ́n ń fáwọn èèyàn wọn ní lóúnjẹ tí wọ́n ń pọ́njẹ ìjọba ń fi rán wọn wọ́n ń pín àfojú ara wa rí níbo làwọn ti ilẹ̀ Yorùbá wa kò sí níbo náà kò sí èmi wà ní landlord association nígbà kòrò àní ṣíbí mo ń fi ṣe yẹ̀yẹ́ lọ́dún yẹn wípé tó pẹ̀lú oúnjẹ tí wọ́n fún wa nígbà náà oúnjẹ tí wọ́n fún community wa ò ṣe é gbọ́ sétí a dẹ̀ ń fojú ara wa láwọn colleagues wa ní north gọ́fúnà kan dìdí gbé wíbaro kọ̀ọ̀kan fáwọn aráàlú ni tí wọ́n ń tì lọ lé tìdùnnú oúnjẹ ráìsì ẹ̀wà gbogbo tún fowó sí níbo ni báwo ni ìnà kí ṣe ṣorí tọ́gbọ̀ ṣe kí ló ń ṣẹlẹ̀ sáwọn northerners yẹn tí ò ṣẹlẹ̀ sáwà tá a wà bí. ibo ló ti wọ́ wá àwọn wo ni bí wọ́n kò sí nǹkan tó ń tẹ̀lẹ̀ ju pé ṣe rí ìran Yorùbá nǹkan ṣe wá àmọ́ ni o nǹkan ṣe wá àmọ́ ni ṣé bóun náà ló ṣẹlẹ̀ yìí ọmọ wa débẹ̀ ó lọ́dún kan lóòótọ́ òun náà ní lọ́wọ́ dísẹ̀rù ká sóòótọ́ ọ̀rọ̀ ká sóòótọ́. wọ́n tilẹ̀ sọ wípé àtìgbà tó ti yọ owó ìrànwọ́ orí epo ibẹ̀ ni wàhálà ti wá. mistake láyé àtọ̀run tí Tinubu ṣe nìyẹn nígbèsí ayé bó ṣe ṣe mọ̀ pé Tinubu náà wà níjọba bẹ́ẹ̀ nígbà tó ó fojú ara ẹ̀ rí ó mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wa òun wá rò pé nígbà tó òun yóò fẹ́ correct immediately bẹ́ẹ̀ dẹ̀ kọ́ gọ́fúnà tó jẹ sẹ́yìn ó yàtọ̀ sí pírẹsidẹ́ǹtì tó jẹ́ jẹ́ sí gọ́fúnà stéètì kan péré ni ṣùgbọ́n gbogbo Nàìjíríà lélẹ́yìí gọ́fánànsì gọ́fúnà ó yàtọ̀ sí gọ́fúnànsì ìṣèlú gọ́fúnà yàtọ̀ sí ìṣèlú ti ìjọba àpapọ̀ ó ṣe ló yẹ kí ó sì kọ́kọ́ farabalẹ̀ kó kọ́kọ́ wọlé náà kó kọ́kọ́ study economy wa kọ́kọ́ fojú ara ẹ̀ rí pé báyìí ló ṣe rí báyìí kásà báyìí káwòdì kò sí bó ṣe lè rí tó ń gbà tó wà ń ta tó máa dàbí bó ṣe rí sí ìgbà tó wà nílé kò yẹ kó announce kìíní yẹn gbàrà níjọ́ kan ṣó yẹn a sì kọ́kọ́ lò bí oṣù méjì mẹ́ta a sì kọ́ fi wo sakún ṣé lóòótọ́ ni tí mo rí ń ta ṣé bó ṣe rí ní lóòótọ́ ó dáa tá a bá yọ báwo ló ṣe máa rí lára aráàlú tó bá jẹ́ pé lóòótọ́ níjọba yẹn nífẹ̀ẹ́ àwọn aráàlú tó fi wá sọ́kàn mo rò bóyá yìí tó bá jẹ́ lóòótọ́ níjọba yẹn nífẹ̀ẹ́ aráàlú tó dẹ̀ fi wá sọ́kàn wọ́n á kọ́kọ́ bó ṣe wọlé yẹn á lò bí oṣù méjì mẹ́ta a máa fi study níbo náà ti ń jẹ́ kó ìbúbo náà ti rówó yẹn ṣé báyìí ní òkè tá a bá yọ dànù kí ló fẹ́ ṣẹlẹ̀ sàráàlú kí ni bó la máa bá yọ tó ń pè ní palliative owó tá a bá wá rí yẹn kí bó la fẹ́ ná sí báwo la ṣe máa ná gbogbo yẹn níṣẹ́ gọ́fìmẹ̀ntì ìnìyàn ló ti lòun ti máa wá wò oṣù mẹ́fà ló fẹ́ fi ṣe ni o ọdún kan ló fẹ́ fi ṣe ni o débi pé báyìí táì tó bá máa announce pé òun jọ báyìí kò tiẹ̀ ní jọ ojú fún àwọn aráàlú mímí yẹn kan ò ní mí wá àmọ́ pẹ̀lú tóhun ti fọ́n náà bó ti ṣe òun kò rí bíbẹ́ orí dànù kọ́ lóògùn orí fífọ́ oògùn là lò sí oògùn wo ni oògùn kí gbogbo wa kóra wa jọ ká béèrè lọ́wọ́ Tinubu tá a fẹ́ ṣùgbọ́n kì í ṣe ká máa wá pariwo pé dandan àgbọ́dọ̀ lé dànù bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ oògùn abẹ́lẹ̀ kógun má bẹ́ẹ̀lẹ̀ torí tógun bá bẹ́ẹ̀lẹ̀ àwa sì wà Nàìjíríà
gbogbo dialogue tá a fẹ́ ṣe ò ní sáyè ìyẹn àwa Yorubanation mò ń sọ o kò ṣe rí nìyẹn. ó dá àti sọ àdúrà wa ni pé kí wọ́n gbọ́ kí lẹ́yìn wá rò wípé ṣé nǹkan bíi èso rere ṣó lè ti bí ìwọ́de tó ń lọ ó fọlọ́ búra kò lè ṣe é sókè kankan bẹ̀. The reason has been defeated ever before they take the action. Ìdí tó fẹ́ fi ṣe ti wà defeated wọ́n ti fún ìjọba ní bad impression lé lórí síwájú kan tó bẹ̀rẹ̀ kódà kàtí ẹ̀ wà ní wọ́n ní good intention bí wọ́n ṣe gbé gbà yẹn yóò bá bọ̀ wọ́n ní àìfẹ̀lẹ̀kẹ́ bòsì ní ọjà rẹ̀ nìkan àbánijó gbogbo tó nǹkan wá ṣe láyé o ìjọba ò lè gbọ́ yé ẹ̀sà òyìnbó kan ní you cannot criticize me and you expect me to listen to you. You cannot criticize me and you tell me you are correcting me. O lè tako mi kó o sọ pé òfin tó mi ṣe. Ọ̀tọ̀ la tún ṣe ọ̀tọ̀ la tako. Àtakò ni wọ́n ń ṣe fúnjọba tó wà ní lóde kì í ṣe àtúnṣe ni wọ́n ń wá. Tó bá wá àtúnṣe ni wọ́n mọ bọ́n ṣe lè ṣe. Sórí tá à ń gbọ́ tó ń kọ yẹn ṣó dáa. Ẹjọ́ máa wà lórí oyè. Àwọn tó láwọn béèrè nǹkan lọ́mí á máa pariwo kíní kó o lè. Ìlú mi á wá dùn. So bó ṣe ń ṣe rí tá a bá fẹ́ lẹ̀kẹ̀ bòsì kí ló dé ààrẹ ní bá wa jò ebi ń pa wá lóòótọ́ òrùgbẹ́ngbẹ́ wa orí ń fọ́ wa gbogbo ẹ̀ ṣe wá fáìn ẹ̀dẹ̀ fẹ́fẹ́ onúwọ̀n ìfẹ́ onúwọ̀n wà ní òfin Nàìjíríà kódà let me tell you kì í ṣe aráàlú sí ìjọba nìkan employee àná business admin lèmi ṣe léèwé business administration mo ṣe léèwé wọ́n pe kíní kan ní employee and employer association ìṣepọ̀ láàrin ẹni tó gbani síṣẹ́ àtàwọn tá a gbà síṣẹ́ ààrẹ protest wà bẹ̀ ibẹ̀ gan ló ti jáde àárín labour sí ọ̀gá ní protest ti jáde ara nǹkan tí àwọn tá a gbà síṣẹ́ fi lè fẹ̀hónú hàn protest wà ń bẹ̀ ìwọ́de wà ń bẹ̀ oríṣiríṣi protest ló wà a lè wọ́de wọ́n pè kan ní protest irú tán ṣe peaceful protest ó wà bẹ́ẹ̀ then nìkan wà sitting protest ẹ máa jókòó pé mi ò ní ṣiṣẹ́ wọ́n á wá bí iṣẹ́ o wọ́n á wá jókòó gbogbo àyàrí ó rọrùn ká fipá mẹ́sì dódò kò rọrùn ká fipá fún lómi mú. ẹ lè sáàkì gbogbo wa at the same time látòrí ọ̀gá dórí àwa ọmọọṣẹ́ wọ́n lè sáàkì gbogbo wa lẹ́ẹ̀kan ṣo àwọn management àwa wá bá ẹ̀wọ̀n tó jẹ́ union leaders pé máa bọ̀ ìwọlé wa kí lè fẹ́. Protest máa ń ọ̀nà ní láti fi ẹ̀hónú wa hàn sí ìjọba tàbí sí àwọn tí wọ́n gbà wá sí tẹ́tọ́jọ́gà wa. Tẹ́ bá fẹnu sọ́tàn gbàgbọ́ ńgbẹ́ bá ṣe protest tẹ́ ṣe fẹ́ ẹ̀hónú hàn yẹn wọ́n á listen sí yín pé kí ló torí pé in tó yẹ kó lọ ò lọ déédéé ìjọba mọye táwọn máa lù sí lẹ́ni táwọn èèyàn bá lọ bíṣẹ́ ìjọba wa tẹ́tí gbọ́ pé ó dà bẹ́ẹ̀ ṣe kí lẹ fẹ́ ìta àfẹ́rẹ́ ok ẹ má wọrí báà lè ṣe tó báyìí àṣẹ díẹ̀ ìyẹn náà pè ní dialogue yẹn náà oríṣi méjì wà ní ìmí wà ó máa bọ́ sí peaceful resolution ìmí dẹ̀ máa wà ó máa forí ṣọpọ́n ìmí ìwọ máa forí ṣọpọ́n gbogbo ẹ̀ làwa ṣe ń léèwé so èyí tí wọ́n ń ṣe yìí tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ní èrò oore lẹ́mìí mi kó sì ń tó burú àwa la lead ẹ o ìjọba ò gbọ́dọ̀ arrest irú àwọn ẹni bẹ́ẹ̀ kan ní leaders àwa la lead ẹ ebi tó dẹ̀ ń pa wá ni ìjọba wa ránṣẹ́ sáwọn leaders yẹn ẹ máa bọ̀ ebi tẹ́ ló ń pa yín ń tó fà rèé ó dá ọ̀nà tá máa kí wá lọ́nà àbáyọ ọ̀nà tá máa gbà rèé àfúnyín ní ọjọ́ wo lẹ fẹ́ fún wa tí nǹkan máa fi dẹrùn ní immediately báyìí àsìkọ́kọ́ máa ṣe ṣètò báwo ni ráìsì máa di 20,000 bóyá ìjọba máa lọ fi owó rẹpẹtẹ lọ́wọ́ ara wọn ra ráìsì wọlé rẹpẹtẹ tí wọ́n á wá fi lukudéètì tàwọn tó ń tà lówó ríwọ́n tí wọ́n á kó wọjà ara strategy ni ńgbẹ́ bá dé láfẹ́ wá tẹ́ bá ráìsì 20,000 ẹjọ́ ṣẹ́ máa lọ ro ní 80,000 ẹni tẹ́lẹ̀ 80,000 àwa force láti tọ́dẹ̀ ṣòfin ẹni kò lè ra ju báàgì kan lọ tàbí lájàpò
débi pé àwọn tó tà létí àtúnwá sáré kó tán rárá kò ní sí yẹn bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ rí pé wọ́n tà lóòótọ́ ìyẹn lásán àkọ́kọ́ mú dẹ̀rù wá ìyẹn ni wọ́n ń pè ní palliative lásán ni kì í ṣe permanent kì í ṣe tó jẹ́ pé bó ṣe máa rí láéláé náà pé ẹsẹ̀kẹsẹ̀ ìgbésẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà ń pè bẹ́ẹ̀ palliative ni tó fi lè kọ́kọ́ mú dẹ̀rù díẹ̀ wá lẹ́yìn ìyẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wò bóyá price control náà tún máa ṣe wọ́n á kàn set àwọn committee ni ẹgbẹ́ orun táwọn ọba yẹn ṣe price control náà pè ní ọ̀dọ̀ tiwa o àkáṣù gbogbo tó jẹ́gbẹ́ nínú ìlú tèmi o mi ẹni bá ta àtàjù 200 naira lọ ẹ lọ gbé n tó ń pè price control nìyẹn ẹ dẹ̀ wo àwọn ìlú tó ti ṣe bẹ́ẹ̀ yẹn wo àwọn ọba tó ti bẹ́ẹ̀ sí wọ́n á rí pé ìdẹ́kùn ti dé ṣùgbọ́n ní máa ṣe bẹ́ẹ̀ ẹ̀hónú tó fẹ́ fi hàn yẹn á jẹ́ nítùbí nùbí tó ń pè ní peaceful alálàáfíà kò ní jẹ́ Tinubu lè èmi kan lè èmi kẹ́ fọ́ ilé yìí kẹ́ẹ̀dé ilé ìrú tó ń bá ṣe bẹ́ẹ̀ ní àbíjọba tó ń bá ṣe bẹ́ẹ̀ ní àbíjọba. kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún ààrẹ Bọ́lá? ọ̀rọ̀ àmọ̀ràn mi fún president Tinubu ni pé káwọn náà má kọ́ ti ikún sí ẹkún tọmọ Nàìjíríà sùn tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí lódodo níyàjọ ọmọ Nàìjíríà no doubt lódodo ọmọ Nàìjíríà wà nínú ìnira no doubt lódodo nǹkan nira gidi ìtara 10 naira tẹ́lẹ̀ ti fò lọ 200 naira káti ẹ̀wà sọ pé látòrí 10 naira ó lọ sórí 10 naira 50 kọ́bọ̀ ó sì dáa ṣùgbọ́n láti 10 naira lọ 300 naira gààrí tó jó jẹ mẹ̀kúnnù ní tẹ́lẹ̀ ó kàn fò bùn ó kàn fò lọ ní ó di tí mẹ̀kúnnù ò lè rà mọ́ gààrí tó jẹ́ pé lómi àmà wà mú báyìí tẹkúntẹkún pé olóhùn gààrí lóhùn mú yóò olóhùn tóhùn mú gààrí sì ti di pride fáwọn èèyàn pé mi tí ẹ ti rówó ra gààrí nígbà tẹ́ bàjẹ́ àrí gààrí jẹ mọ́ tẹ́ẹ̀dì àrí ráìsì àtẹ̀wà jẹ mọ́ ìyá lókù tẹ́ fún wa jẹ́ yẹn náà kí dẹ́ wa ṣe Bọ́lá Tinubu nìkan ló ní advice àwọn governors wa náà kí wọ́n rántí wípé àwọn ìlú tẹ́ ń fìyà jẹ yìí àwọn ni wọ́n máa lọ tò sínú òjò nínú ẹ̀rùn tí wọ́n dìbò fún yín orí wọn á máa dájọ́ ẹ má gbàgbé o lóòótọ́ lé nílẹ̀ ìjó lórí ṣùgbọ́n lọ́lẹ̀ ṣì ń bọ̀ wá dọ́mọ ẹ̀yìn ẹni lárí kò sẹ́ni tó mọ̀lá o kò sí permanent champion current champion ló wà bẹ́ẹ̀ bá ń gba security vote lé wa lórílẹ̀ ní tẹ́ẹ̀bà tó ṣe security yẹn ni ó padà pa yín lọ́la àti ráwọn tó ṣẹlẹ̀ sí tí wọ́n gbowó títì tí wọ́n kówó yẹn ná the same títì yẹn ná ti lásìdẹ̀ntì tí wọ́n ti kú àwọn tó kówó sínú sọ́kèwé lánàá ń bo náà wà most of them ti pa yín wọ́n ti lọ tẹ́ ẹ bá rántí pé jọ́kọ̀ wà táyé awọ ẹ̀yìn tẹ́ ẹ̀ nílé ìrìnwẹ̀ra yín táyé á di aṣọ kan ṣo mọ́ yín lọ́rùn tó jò lẹ́wọ̀ lọ́dà lùkẹ́ àmọ́ lọ́rùn ẹ ṣe déédéé sáwọ aráàlú tán ràn yín sí o wọ́n ń ṣe nínà tí o kí ní ìṣẹ̀lẹ̀ sáwà Yorùbá bí advice mi fáwọn aráàlú wa ni pé ẹ jẹ́ àfòdodo ṣèlú ẹ jẹ́ àṣe sùúrù nta bá need ẹ̀tọ́ wa ni láti béèrè lọ́wọ́ ìjọba ṣùgbọ́n ká béèrè ní tìbí nùbí ká má ṣe níṣe àbàlùjẹ́ àdàlúrú. So tell me, what are your demands specifically? Our demands are very simple. Our demands are written in the faces of hungry Nigerians. Our demand is written on the faces of the streets of Nigeria. Now, what we have succeeded in doing this morning is to tell the government that you cannot hold the people back. In spite of all their court rulings, court judgment that they got, what we're saying is that they said they designated Ojota and Ketu, but before you move to Ketu or Ojota, you must have a house. And an average Nigerian does not have a house. And so most of us slept under the bridge today, under the bridge of Ikeja, and that's our home. So we have just woken up from our house under the bridge, and we're moving to the place government has given us as our own flat. So we're moving to our own flat, to the accommodation given to us by the government. But what we're saying is very simple, that the message has been sent that no intimidation can stop hungry and angry Nigeria. All right, Declan, I'll come back to you. I'm with you throughout the protest. So that's the situation right now in the city of Ikeja. That's the capital of Lagos, and you can hear him. They are moving from here to Ketu. That's about several kilometers away from here. It's going to be a very long day for the protesters. The security men are here providing security, safety for the protesters. We'll see how this goes. Some say it's Alausa, some say it's Ketu, but we'll see how it goes. We are still with them. Back to you in the studio, Rufai. Okay, thank you so much. We'll take it away, Abuja. Abuja, we have you. Olugbengashiro.
talk to us. Abuja. Yeah, thank you, Rufai, Oseni, Ayo Marius, and Dr. Abati. Once again, Ashiru, talk to us. Abuja. Yeah, thank you, Rufai, Oseni, Ayo Marius, and Dr. Abati. Once again, the situation is really getting tense as there is a flare-up of emotions, strong, passionate emotions here, and all is in a bid to secure a better future for the country. But recent, just of late, there is a bit of a misunderstanding between the protesters and the police based on the court judgment that gave a restrictive order for them to do it in a restricted area. So the commissioner of police is saying that the protesters should move into the stadium and not get across the streets to create an obstruction for the free flow of movements. So we have here the commissioner of police in Abuja, Mr. Ben Igwe. Thank you for joining us on Arise News. What's the situation? There seems to be a misunderstanding earlier on. There is no misunderstanding. We have a court judgment on court ruling, court order on substituted service, which the barrister Deji Adeyanju is leading them, is aware of. The substituted service said that the order is that they should protest inside the stadium. And we requested that each group that we protest has to come to the police and notify the police. No group has notified the police. We only came here to see some people here, and we said, for the fact you have not notified us and you want to protest, follow the court order, which Deji Adeyanju, the barrister, is aware. The order said, protest inside the stadium. We are not stopping anybody from protesting, but look at how they are blocking the express road. And I said no, because where their right stops is where another man's own stops. Because as they are infringing into the right of way of people, is not good. They are equally trampling on other people's rights on passage. And that's why I said no, they should enter the stadium where the court has given order that they should enter inside. They should carry out their 1,000 pressmen and enter the stadium and protest. They can transmit it to 2,000 word press. I don't care. So, have you spoken with Mr. Deji Adeyanju on this? I have spoken with him. He said I should give him 3 hours for him to organize them to enter into the stadium. I'm giving him 3 hours. Okay. So, what are your plans today? I'm here. I am here. Okay. So, Dr. Ruben, Ayo, and Rufai, that is the situation. But can you ask him a question? You have any questions? Yes. Can you ask him? Can you ask him that in the event that the protesters refuse to go inside, because it's possible they may also not listen to Deji Adeyanju. He as a law enforcement officer and who is responsible for security in Abuja, what options are available to him in the case of recalcitrance on the part of the protesters? Okay, the commissioner, should the protesters refuse to go in because there is an obvious possibility of the protesters being recalcitrant, what are the options available for you? Then they are not law-abiding. It's not me that gave the ruling. It's court order. So if they want to breach the court order, they are breaching the court order. It's not my order. It's not the order of the Inspector General of Police. It's not the order of anybody. So what will he it's do? The order of so what options are available? What will he do? So if they are doing it against court order, they know they are equally disobeying. So what are the consequences? They should know the consequence. Their barrister is here. You don't know the consequences? The barrister is here. He knows the consequence of disobeying court order. Okay, are you willing to tell us the consequence? I'm not willing to tell you because he knows the consequence. He's that is leading them. Okay, let's invite Barrister Deji Adeyanju. He's also here with us. We understand that the police commissioner has appealed to you, has spoken to you that you should move the protesters inside, which is according to the court injunction. That's according to the police commissioner. What's your response to this? The protesters are at the stadium. Are we not in the national stadium? We are there. The court order say national stadium. They have refused to allow us to go to Igboho Square. We say we will not confront them. What the police commissioner is saying that inside the national stadium. No, the court order said stadium, national stadium. That's what the court order say. Koniman die, Koniman bury him. You understand?
Koniman died. Koniman is a Koniman. I'm also a Koniman. So he has spoken to you now as the Commissioner of Police in Abuja. Are you willing to... Are we not complying? Are we not at the state? Are we at Eagle Square? Okay, but if he He's my big brother. If he insists that you should move into the National Stadium... Then they have to carry us in. I've gone to speak as the lawyer. I've advised the protesters. I said, listen, if no matter how uncomfortable you are with a positive court order, whether it is interim, interlocutory, or perpetual, you must try to comply. The law must see you taking steps to comply. You can see that people but protesters called me as early as 5 a.m. this morning and said they're going to stop the Eagle Square. And I advised them that they should not go there. That they should not go to the Eagle Square, because if they do that, they'll be disobeying the court order. Okay. You understand? So, we spoke to the police commissioner earlier on about the options of you refusing to move inside the stadium, and he said you are aware of the consequences. So are you prepared for the consequences, and what do you think would be the consequences of you not moving into the main bowl of the National Stadium? Very simple answer. Simple answer. You see, because we are in the stadium, we are within the ambit of the law, complying with the positive order of the court, because we're in the vicinity of the National Stadium. Do you understand? We are not in the three-arm zone. That is why, you see, my appeal before the CP came, you see how peaceful and serene the place was. But with the CP's presence, the atmosphere is charged. So my appeal to my big brother is that you should not take steps that will make the protest degenerate. It's an appeal. You understand? Thank God that he's somebody that I respect, and he has a lot of respect and regard for me. So the idea of me coming here is that I will keep appealing to the protesters, and I will keep appealing to the authorities, because without this synergy, the country cannot work, and this protest will not be as peaceful as we want it. So let me further appeal to the CP, who is my brother, that he should de-escalate the situation. Do you understand? Okay. He's a conflict manager. Okay. We're still talking about consequences here. Yeah. And the police commissioner felt so sure that you know the consequence of disagreeing with him on this issue. Okay, where are we? Are we not at the National Stadium? We are at the National Stadium. That's why I have spoken about the issue of Koniman die, Koniman bury him. Obviously, you don't want to talk about the consequence of moving Which into consequence? the Because we're in the National Stadium. Okay, but now, talking about consequences. And you know that I've actually not seen the order. I've not seen the order. All I have seen are news reports. And because I'm a lawyer, I must, whether the order is genuine or not, I must advise the protesters to comply. Okay. Finally, the federal government has called for constructive engagement with the government between the mass and the protesters. Are you considering having such a constructive engagement? Believe me, today, if the federal government, if the president bring back fuel subsidy, we will be hailing him here. Yes. We will be hailing the see, all these people that are pushing the president, they did not win election. They don't have the mandate of the people. It is the president that has the mandate of the people, of the Federal Republic of Nigeria. The ministers don't have the mandate. The aides don't have the mandate. CP, my brother, does not have the mandate. It is the president that has the mandate. So whatever the president does in the best interest of Nigeria, it is the president that benefits. We need to wrap up now. Lagos Neighborhood Safety Corps and other security agencies are represented here, and they are ahead of the protesters, and another group is coming behind the protesters. So it's a long walk for the protesters this morning, and it has been peaceful so far up till this moment. There's no incident of any attack. You can see security men, a detachment of the mobile police coming from Alausa, heading towards, you can see them armed to the teeth. They are here, and they are also playing their own part in this protest. Remember that the Inspector General of Police had promised that policemen will provide security for the protesters, and that is what we are seeing so far. Of course, there has not been any form of attack or any form of disruption since this procession started from Ikeja under bridge up to this
moment here, there's no disruption. We saw some residents who have, decided not to join the protest. They were just, recording the procession with their mobile phones and standing by peacefully. There has not been any incident of attack or any incidents of disruption of this procession since it started. So from Ikeja here, the atmosphere is relatively calm, when you compare to some previous protests in this part of the nation. There has not been any attack. Remember that in the build-up to this protest, a group of thugs reportedly threatened that nobody should come to Ikeja. But since morning, I have not seen anyone coming out to harass the protesters. It has been peaceful so far up to this moment, and they are heading towards Alausa, the seat of power. They are very close to the intersection between Awolowo Road here in Ikeja and the popular Oregun, which is now Kudirat Abiola Road in Ikeja. So I can tell you everything is still in order here. The policemen are cooperating with the protesters. The protesters are also cooperating with the policemen. Of course, one of the protest leaders told me that the court had restricted them to Freedom Park in Ojota and Peace Park in Ojota. And I asked him, are you not flouting the court order? They said no, that they are moving towards where the court said they should move. Yes. We are not here to attack anybody. Of course, yes. We are not here to attack anybody. Yes, of course. We are here to express our grievances. And we are here to raise the conscience and to conscientize the mouth of the Nigerian government. Yes, sir. They must arise. Yes. Nigerian government must arise. Yes. Nigerian government must arise. Yes. Nigeria is not a zoo. Yes. Nigeria is not a jungle. Yes. Nigeria is not a place where they can claim lives anyhow. Yes. Many people are dropping dead. Yes. We want to call the Nigerian president and the governor of respective states, please arise. Yes. People are dying every day. Yes. People are dropping dead in the hospital. Yes. We have different general hospitals that have privatized. When people sick, you cannot walk in there. Yes. Food is skyrocketed in the market. Yes. People cannot fill the 3 square meals. Of course. The riches are also cry. Yes. If I'm comfortable in my house, what about my neighborhood? Of course. Who is your neighbors? Who is your neighbor? Somebody who's directly connected to you. Yes. Somebody who's living beside you. Yes. Somebody, your friend, even your neighbor, your sister, your sibling. They cannot even afford to hit 1 square meal. And our governments are there and folded up their hands. Their children, they can travel 3 times to overseas 3 times a week. Yes. Poor people, the National Assembly said let the people breathe. They didn't allow us to breathe. Please, National Assembly, please arise. We are tired of the democracy of the Nigeria. All the institutions of the democracy, they have been crippled. Can you please say we are waiting? We are all protesters here. We got started this morning to have exchanging my pleasantry with police. They have been cooperating. Exactly. Even when I saw them this morning, I cracked a joke with them. I said, are you not the protesters? They were warming up. But we could see at the gate of Ghanifa Freedom Park, the place is locked up. The place is full of grasses. How many protesters can stand there? We could see the security apparatus here block all the place. Even with this other signal, is this how the protest should be conducted in Nigeria? No! Not at all. The fact that they are here to protect us, the fact that they are our friends, they never attacked us. Yes. People are even scared to come out. Exactly. I left my house after 6 this morning. I said, even we fought. And I also want to be glad I could see my brother here who has addressed the press. fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi
wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ìjìnlẹ̀ TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.